sanu wa oni bere ka bere yin oro yen foka lori social media ona ni imam chief imam national assembly mosque ti won sake ti won ni ko ro okun nitori wi pe o soro si president oju woni islam fi wo nkan yen papa julo manhaju ahli sunnati wal jamaa oje nkan to ba inu je pupo lasiko ta wa opolopo elomi na won pera won na ahli sunna ṣùgbọ́n ẹ̀kọ́ ìjẹ́ alùsùnà kò sí lára wọn èmi ò ní detailed information lọ́wọ́ kìí sì wù mí kí n máa sọ ní tí mi ìmá a gbúdọ̀ máa sọ ahọ́n wa ṣùgbọ́n àwọn different source tọ́rọ̀ ti ń wá àwọn kan sọ wípé àwọn committee mọ́ṣáláṣí ni tí ìmáàmù wọn sọ ó bá àwọn lẹ́rù nẹ́fisàkẹ́ àwọn kan ní àṣẹ lọ́wọ́ láti villa presidency wípé kí wọ́n ní kò rọ́ọ̀kùn ṣùgbọ́n èyí tó clear ni wípé fídíò kìlìpù kótùbà yẹn wọ́n fọ́nká téèyàn náà rí gbólóhùn pé buhari has failed ó jáde ńgbẹ́ gẹ́gẹ́ bí manhaj ahli sunna wal jamaa ilana ahli sunna wal jamaa o tako kéèyàn ogun orí mi báyìí kéèyàn o máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sọ lórí o tako ìdí tó sì fi rí bẹ́ẹ̀ òun náà ni wípé darul mufsada muqaddamun ala jalbil al-maslaha is a principle anfa kakoko ti aburu jina olore ju ka so wipe a fe fa ore ti ore yen le pada bi aburu toju dada tan wa ni akoko gbogbo wa mo bi country se ri lowo lowo si ẹlẹ́ẹ̀kejì a mọ̀ wípé tí wàhálà bá lè ṣẹlẹ̀ lábújá ó ti ṣẹlẹ̀ gbogbo state abuja ni imam yẹn wa ibẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé olórí orílẹ̀-èdè òfe kìí ṣe manhaj ahli sunna òun là fún àyẹ̀lò manhaj ahli sunna imam national assembly ní ọ kódà bó ṣe kọ right àwọn tó lè bá olórí orílẹ̀-èdè sọ̀rọ̀ wọ́n bá sọ̀rọ̀ ìwọ́sí nìkan kọ́ ni imam agbáríjọ gbogbo àwọn imams ẹ lè yan aṣojú kí wọ́n lọ bẹ́ẹ̀ tó jẹ́ olórí bẹ́ẹ̀ bá dọ́dọ̀ olórí jamaa yóò rí wí a mọ́ ń tara wá jẹ ẹni tí wòran bọ́ọ̀lù lọ́mọ bọ́ọ̀lù gbá jọ àwọn tí ń gbà lọ jẹ́ kí wọ́n dá àdúgbò rẹ nìkan dá ọ kò darí ẹ̀ fóṣù kan péré ṣé ẹ̀rọ pé nu president lè dùn sáwọn kan tó ń ṣẹlẹ̀ ọlọ́run mọ́jẹ́ káwọn èèyàn bá ṣẹjẹ́ mọ́ wa lọ́wọ́ bí ẹ bá jókòó tì í lẹ́yìn àti ẹnìkan etí yóò kùn ọ̀kan nínú àwọn tí wọ́n súnmọ́ presidency mo láǹfààní àti wà pẹ̀lú rẹ̀ ó ń sọ ọ̀rọ̀ kan ó ní àwọn security information kan wà tó ṣe wípé president mà bẹ́ẹ̀ tí wọ́n gbúdọ̀ sọ síta tá bá sọ síta nǹkan ó bàjẹ́ àwọn àmọ́ gbogbo náà ti fẹ́ manage tí wọ́n fèrè dáadáa ṣe ìdí nìyẹn tó fi jẹ́ pé ká máa fira wa sípò ẹ̀ tó jọlọ ipò olórí kò ń ṣe o nígbà ìjọba bá gbówó kalẹ̀ kan lọ fi ṣe nǹkan àwọn èèyàn sì ní ṣe ìjọba sì máa lọ pé wọ́n ti ṣe ẹni tí ìjọba sì fọkàn tán yányán yóò sì fi fídíò rẹ̀ hàn
pe won ti se se ki joba tun ma ya lu kakiri so na tara di ele inji sele ni Nigeria oye omo tin sunkun o si ye rare ti won awon kan na ni won ni ko le waja awon kan na ni won ni ki oloko wa mu so ba awon kan won yi gege be en to je olori esin eyan budo sora soro tori pon oro to lori esin so o ni wait bi gba ti en fe instigate si awon eyan against government ni ti wa la yen ba wa sele ti e dide pe fe ma se khuruj si joba emi to po ni osofo chin dada ti mo mi fe achieve se yo re achieve so wa ka mana jo ha sunu ri jamani ta ba se suru bi oju ba fa abale yo ri mu ko sele ri ninu ta protest gbogbo e ki bi dada end fast ati po ni wahala re si se gbogbo awon government governors ni na support pelu aniyan wi pe boya peaceful demonstration e wo bi to pada jasi to ba je ko du di imam lori member ni Abuja ni Mosque National Assembly lo tun soro oro yi o lewu fun na o si lewu fun orile e wo to ma wa nbe nsin awon Christians won celebrate one celebrate against your my yard so come on ya wo fun ni nkan ha politicians mi na ti won feran ijoba to wa lori awon da nfa ma be da ku afani wo lo be ti me jale ka ti e so wi pe presidency ni won order pe ki won sake won se dada ti won ni ka gbe ka lo ti mo ate pa won ilu mi ilu islam ni ko tun jade mo lewon e ma o ko re lu ku te ma gbo sugbon sibe sibe won ni ko fi be yele e wo majority ki de ko won fi aje ki de ko te o gbo tin so security won ti gbo o ti de ti gbo bari but e wo leniency eya dada ni buhari ọlọrun ló ma kọkọ tó bá ní ká gbé kẹ ẹ má rí kò sí ta ni ó sọrọ gbogbo kankan sàkẹ bóyá tó bá tatẹkùn bá tó fẹ sílẹ ètò máa kí wọn kí wọn ní orí social media kún táwọn èèyàn ń gbogbo àrẹ ìwọ náà fi rẹ sípò kọ jẹ bá lé ilé kọmọ kan máa táwọn lẹnu nígbà tẹ ẹ ń ṣèpàdé gbogbo ẹbí wọn dà wọn just kékeré nìyẹn sí ọ máa ṣàdúrà fún wọn sí wọn kà gbogbo àná ń mọ̀ọ́tọ̀ eléyìí ni òdodo ní mẹ́ta àti àlùsùn náà wọ̀jọ̀mọ́ abẹ́ aláṣùpá ni wọ́n ti hálà kí wọ́n sì ṣàánú wọ́n.